kà náà kò bá a bá dógún ọdún ọjọ́ kan lógún ọdún pé bá a bá dọ́gbọ̀n ọ̀sùn ọjọ́ kan lọ́gbọ̀n ọ̀sùn ọkọ̀ olórí adélẹ́ta àwọn tí fọ rere rẹ̀ láti jọ ìwà àwọ̀lédè ọmọ Bọ́lájí Ọláwálé Akíọlá ọmọ bọ́rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó gorí àpèrè àwọn baba ńlá bàbá wa gẹ́gẹ́ bí adelé orílẹ̀-èdè olómìnira lẹ̀ Yorùbá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ní ọjọ́ Ẹtì oṣù kẹrin ọjọ́ kejìlá ẹgbẹ̀rún ọdún méjì àti ẹgbẹ̀ndínlógún 12 of April 2024 ìlàbúra fún Bọ́lájí Ọláwálé Akíọlá ọmọ bọ́rẹ̀ gẹ́gẹ́ bí olórí adelé orílẹ̀-èdè olómìnira lẹ̀ Yorùbá gbogbo ọmọ Yorùbá ẹ máa yọ̀ ẹ máa dúpẹ́ Olódùmarè jẹ́ kí èròǹgbà wa wá sí ìmúṣẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọmọ Bọ́lájí Ọláwálé ti dé Ọlọ́run ti dé láti ṣe àwọn ojúlówó ọmọ orílẹ̀-èdè olómìnira lẹ̀ Yorùbá tọkàntara tòótọ́ ẹni tó mìnira orílẹ̀-èdè Yorùbá jẹ lógún ẹni tí ètò ààbò tó péye fún orílẹ̀-èdè Yorùbá múmú láyà rẹ̀ ẹni tí ó ní sísí àdájẹ́ tó jẹ́ pé ohun tí aráàlú fẹ́ ni ó sì mọ̀ ṣe ẹni tí ó jẹ́ ká máa jẹ gbádùn ìbùkún tabua tí Olódùmarè fi ta ilẹ̀ Yorùbá lọ́rẹ ẹni tí ó mú ohun àlùmọ́ọ́nì ilẹ̀ àtòhun àdáyébá ilẹ̀ Yorùbá tí ó wúlò fún ìgbáyégbádùn aráàlú ó ti dé gbogbo ọmọ Yorùbá ẹ máa yọ̀ ẹ máa dúpẹ́ o ìpọ́jú wa dópin kásì sí erin kásì mọ jẹjẹ eléré ó ti dóhun àfisẹ́yìn ìṣẹ́gun fi sọ nílẹ̀ Yorùbá wa gbogbo wa láti mọ̀ ṣe yọ ọ̀tọ̀ mi ọmọ Yorùbá ayọ̀ wa lóde ayọ̀ wa lóde ọmọ Yorùbá ẹ máa yọ̀ ọmọ aládé ẹ máa yọ̀ ayọ̀ wa lóde ayọ̀ wa lóde ọmọ Yorùbá ayọ̀ wa lóde ọmọ aládé ẹ máa yọ̀ ayọ̀ wa lóde bí ọkọ bá rọkọrọkọ ẹbí yẹn padà sílé bàdá bá rọkọrọkọ yọ padà sẹ́ẹ̀dẹ̀ àjò nínú kó nílẹ̀ wọ́rẹ̀wọ́ ọmọ Yorùbá ẹja rẹ̀ lẹ́yìn létí yá gbogbo ọmọ kóòtù ẹ̀jíire ilé yá àjò lẹ́ẹ̀dùn kó lẹ́mọ̀rẹ́ lẹ́yìn létí yá gbogbo ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ilé ti yá ọmọ Yorùbá akíkanjú ni wá ìsọjọ́ akíkanjú ni ìran bàbá wa ẹ jẹ́ gbéra lẹ̀ ká dìde ká jà fún ẹ̀tọ́ àwọn bàbá wa ọmọ ọba ni wá ìṣẹ̀rú o ọmọ Yorùbá ẹ gbéra lẹ̀ ẹ dìde ìyá wa Onítìrí àyà Abíọ́lá ó ní kọ́sẹ́ni tí gbà kàtà lọ́wọ́ akíntìta ní gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ àìmọ́jọ́ ní jálejò ọjọ́ ọmọ aládé bọ́lẹ̀ bá mọ̀ ọjọ́ ọmọ ọjọ́ jálejò lọ gbogbo ọmọ aládé gbéra lẹ̀ ẹ dìde ẹ jẹ́ dìde sípò ẹ̀tọ́ wa tí Olódùmarè fi ta wá lọ́rẹ ẹ má jẹ́ káwọn ọmọ òbílẹ̀ jẹ́ borí ọmọ tún nífẹ̀ẹ́ ọmọ aládé ọmọ kóòtù ẹ̀jíire ẹgbẹ́ra lẹ̀ ẹ dìde ìjọ òmìnira táwí dé o Yorùbá nation ti bẹ̀rẹ̀ gbogbo ayé ló ti gbà ọmọ aládé ti gbà wí òmìnira ọmọ aládé ẹ̀mọ́ yọ̀ orílẹ̀-èdè Yorùbá àti gbà wí òmìnira gbogbo àgbáyé ló ti fọwọ́ sí ní ipò orílẹ̀-èdè tí bẹ nílẹ̀ Áfíríkà àrùndínlọ́gọ́ta ló
ẹjẹ́ pàwọ́pọ̀ ọ̀kadì kan òtútù ọwọ́ ní pẹ́sísí àdéjẹ́ ọwọ́ kan gbẹ́rù lórí ọ̀dọ́ mi lójú. Gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn, gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Kogi, gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Oǹdó, gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì, gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó, gbogbo ọmọ Ọ̀yọ́ ẹ̀fàyà sí ibẹ̀ ní ìpínlẹ̀ Kwara, gbogbo ọmọ Yorùbá sí ibẹ̀ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ẹgbẹ́ra lẹ̀ ẹ̀dìdè iṣẹ́ bàbá wáyà o. Torí tẹni takísà ní tàtàn ńta nílá àná ní ọmọdé náà ní àpò. Ọmọ ṣẹ́gìtà tẹ̀rí náà ní èpòjì. Ẹjẹ́ gbéra lẹ̀ ká dìde. Ẹjẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn oníjẹgúdújẹrá. Ẹjẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn afẹ́jẹmọ́fẹ́ ayọ̀ tí fún ní lóko òdi ọ̀pẹ̀rọ. Ẹjẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn alágbẹ̀yìn bẹ́bọjẹ́. Àwọn tí ń gbàbọdè fún orílẹ̀-èdè Yorùbá. Àwọn tó yẹ ká mọ́ sábà tí wọ́n tún ní àmọ́ sá lọ. Àwọn tó jẹ́ pé fìlà kọ̀ọ̀kan mi ni wọ́n dé. Àwọn tó jẹ́ pẹ̀lú bámúbámú ni mo yó ni wọ́n jó káàkiri tí wọ́n mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọmọ Yorùbá ẹ járe lé. Ìyá wa mo dúpẹ́ ọlá onítìrí ẹ̀yà Abíọ́lá sọ pé tí tó gẹ́. Olórí Adélé Orílẹ̀-Èdè Olómìnira lẹ̀ Yorùbá sọ pé tí tó gẹ́. Gbogbo ọmọ Orílẹ̀-Èdè Olómìnira lẹ̀ Yorùbá sọ pé tí tó gẹ́ o. Ìyà yìí tí tó gẹ́, ìpọ́njú yìí tí tó gẹ́, kásìsẹ́ erin kájẹ̀jẹ̀ lérí tí tó gẹ́, ogun pa lókè ogun he nísàlẹ̀ ó ti tó gẹ́. Ìyá wa mo dúpẹ́ lóní tí rí sọ pé ó ti yá tá a mọ̀ jayé bí ọmọ ọba, àsìkò ti tó tá a mọ̀ jayé bí ọmọ aládé o. Ètò gbáyé gbẹ́lú fún tọmọdé tá a gbà, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo ọmọléèwé pátá, ètò ààbò tó péye lórílẹ̀-èdè Olómìnira lẹ̀ Yorùbá, ìpèsè sẹ́fẹ̀rì tó kàwé àtẹni sí ọ̀kà, ẹ̀wọ̀n òrànwọ́ fún oníṣẹ́ ọwọ́ àti òǹṣòwò, ìpèsè ohun amáyédẹrùn fún àwọn àgbẹ̀ láti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, ìwòsàn ọ̀fẹ́ fọmọdé àti àgbà, ìṣèjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá níbi tí àparò kò ti ní ga ju kọlọkọdé èyí tó bá gorí ebè náà. Kò lè pọ̀kọ́ lọ́nà mọ́ lọ. Kò lè pọ̀kọ́ lọ́nà mọ́ lọ. Gbogbo ọ̀nà kò lè pọ̀kọ́ lọ́nà mọ́ lọ. Ẹ jẹ́ kó yé wọn pé Yorùbá ti yege alórílẹ̀-èdè tiwa o. Yorùbá yege alórílẹ̀-èdè tiwa. Yàgì ni yóò dùn. A kú oríire. Àwa obìnrin ẹ̀jẹ̀ alẹ́ tí a sọ wá. Ẹ̀yin ọkùnrin ẹ̀yà kápá gbádá. Kí ṣòkòtò mọ́ tún yàgbá.